mo ṣákẹ́kẹ́ mo múre gbóòpá mo bàbàjà mo múre dí ọ̀pẹ mìtìtì mo ṣe bójò ló rọ̀ àṣẹ òjò kọ́ ọjọ́ ìbí evangelist Michael Olúwaṣeun Ilẹ̀kú ló pé tí gbogbo ènìyàn ń jó tí wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Happy birthday to you olówó orí Dr. Afọláṣadé Rosemary ayáre tí ń gbọ́ tọkọ yeye PPP precious praise and peace. Ẹ kú àṣeyẹ ọjọ́ ìbí òní o, ẹ kú oríire òní. Ohun rere ni láti máa kayọ ọjọ́ wa ká lè máa wà nípa ọgbọ́n. Evangelist Michael Olúwaṣeun bàbá PPP, ẹ má ṣe bínú pé mo gbá yín lágbà mo pè yín orúkọ la fi ń kọ Olódùmarè ọba. Ọmọ Awórin tí mo rọ́bà yín sáwùdá fọlọ́run ọba tó dá yín sí oore ńlá lolú ṣe fún wa. Bẹ́ẹ̀ ti ṣọdún yìí ẹ ó tún ṣe tẹ̀mí ìtajà tọmọ. It's not easy to be 50. Your life story is halfway and the thing that you want to do. 50 is the age when you can do what you wish to. Daddy, more power and happiness on turning 50. More things that I want you to get. 50 is full number. Pretty, impressive to forget. Wishing you a happy 50th birthday. Tí ẹ bá wá ń gbọ́ kíkí yìí, àwọn ọmọ agbọ́lá Ìlọ̀rí tó relé ogbó níjọ́sí, àwọn ni wọ́n kọ́mọ alágbẹ̀dẹ kó kọ ewì kí yín o. Wípé ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ, ìwòye àmọ́dún kó o tún ṣe míì. Agbe ní ń gbére pàdé olókun, àlùkò ní ń gbére pàdé ọlọ́ṣà, odídẹrẹ́ ní ń gbére pàdé olúwo, di dandan tí wọ́n gbére pàdé rẹ. O ò ní kú kó o tó kú, o ò ní faragbàwẹ̀, kéwékéwé tí kò wọ́n ròde ọ̀run kò ní mú ọ lọ. Ọmọ tó bí ò ní yàn kú, ẹ̀yin náà ò ní járe lẹ̀. Bẹ́ẹ̀ ti ṣọjọ́ ìbí lónìí, ìgbà ilé yín á lé, àwo ilé yín á pèlé. Kristi jẹ́ kí ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Happy birthday to you sir, aláṣẹ àti olùdásílẹ̀ Home Group of School, èyí tó fìdí kalẹ̀ sí ìlú Ìjẹ̀bú-Igbó, níbi tí wọ́n ti ń kọ́mọ ní mímọ̀ tí wọ́n tún kọ́mọ ní mímọ́. Ọlọ́jọ́ ìbí òní o, ìwọ lọmọ Orímolúsì, Ìjẹ̀bú-Igbó ni wọ́n ti bí ọlọ́mọ. Ọmọ Orímolúsì ọmọ ọlọ́jà àgbó, ọmọ àìmọ́ bí orí ń bẹ́sẹ̀ rè, orí ló máa lásìkí, ọmọ onígbó àdésùre, Èdùmàrè jẹ́ ńlá bí onígbó yìí o. Ọmọ agbúrò ogun palẹ̀kùndé, ọmọ adẹrú bí ẹni dẹran, ọmọ olóríkì tó yìnbó gbọdọ̀ gbọ́, ọmọ oníyàn ọjọ́ kẹfà tó ń yọrùkú lálálá, ọmọ igbó tọ́mí ilé lọ, ọmọ sọ́ọ̀bù sọ́ọ̀bù kí n rí mi kọ́lé sí, ọmọ àdìgòrì kéègbọ́ ké máa ṣe, òṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí aya ń bẹ́ lé kìtìkìtì. Ọmọ Awórin tí ìran sọ pé happy birthday to you sir, long life and prosperity, ìgbà ọdún kan ní láṣẹ Èdùmàrè.